Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa. Ìwé Jòhánù orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlá ìkarùnlélógún. Núdẹ̀yìn náà rí Jésù dẹ̀ sọ̀kalẹ̀ lọ sí Kápánọ́mù tó ń ti iye rẹ̀ àtọwọn ọmọ orí rẹ̀ àtọwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àmọ̀ṣá wọ́n ròdò níbẹ̀ pẹ́ títí. Àjọ orí kọjá wọn jù ìyẹn tún sún métílé bí Jésù ìtí bẹ́ẹ̀ lọ sí Jerúsálẹ́mù. Bóńdẹ́fù bẹ́ẹ̀ bóyá rán rẹ̀ ń ta màálù àtàgùtàn àtàdàbà nu tẹ́ḿpìlì àtọwọn rẹ̀ ń pààrọ̀ owó kúdédé wọn ìkálẹ̀. Jésù bèṣù gbẹ̀gbà kò ifú okùn tẹ́rẹ̀ kò ifú ṣe pàṣán kò ilé dédé wọn jalẹ̀ nu tẹ́ḿpìlì àtàgùtàn àti màálù wọn ìjúbà ehoro kò ìdá owó ọmọ rẹ̀ ń ṣe pàṣípààrọ̀ owó kò ìdájú ṣùgbọ́n kò ìtì tèbúrú wọn jùnù kò ìwé rán wọn rẹ̀ ń ta ẹyẹ àdàbà ọ̀fọ̀ ẹgbẹ́ dédé rẹ̀ pàtẹ́rẹ̀ ẹgbẹ́ ti bẹ́ẹ̀ kó ẹ má sọ ilé ìbáre mi di ó pàtẹ ọjà náàdé náà rán ọmọ ẹ̀yìn rẹ̀ dẹ̀ràn tí ọ̀fọ̀ àti kọ́ inú ìwé mímọ́ fọ́ ó tara ilé rẹ̀ jẹ́ mi rún àfúlọ́gán rán wọn jù dẹ̀ ń bírọ̀nà rẹ̀ ọ̀fọ̀ lọ́kọ́ àmì ìṣirò wọ́n fi hàn wá lóòfù ṣe dédé ń rò ṣe kí Jésù ìdáwọn ohun ọ̀fọ̀ ẹ wo tẹ́ḿpìlì èkán kó palẹ̀ níjọ́ mẹ́ta mà gbé rodo náàdé náà rí ọmọ jù dẹ́gbẹ̀ ọ̀fọ̀ ọdún mẹ́rìndínláàdọ́ta láàfù kọ́ tẹ́ḿpìlì wà dẹ́ lè gbé rodo níjọ́ mẹ́ta dán wọ́n mú ọ̀fọ̀ tẹ́ḿpìlì tara òun rí Jésù ń wí ṣùgbọ́n náàdé rí Jésù dẹ́ jíǹde tinú òkùnkó ọ̀hún ọmọ ẹ̀yìn Jésù wọ́n ìrántí ọ̀fọ̀ Jésù ti wí lọ́kọ́ náà wọ́n igbá ìwé mímọ́ gbọ́ àti dédé ọ̀rọ̀ rí Jésù ti wí àjọ àjíǹde rẹ̀ náàdé náà dẹ̀ wà ní Jerúsálẹ́mù yìí ní àjọ òre kọjá nákòókò àjọ náà ọ̀pọ̀ ènìyàn lè gba orúkọ rẹ̀ gbọ́ náàdé wọn rí iṣẹ́ àmì òun ti ṣe àmọ̀ṣá Jésù gbàrà rẹ̀ lé wọn túdà ọ̀fọ̀ òmù dédé ònìyàn òun dẹ̀ rodo fọ́ ọ̀nà kan kò jẹ́rìí ohun túdà ọ̀fọ̀ mọ́ ukú olúkálùkù Elédùmarè kò bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀ àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.